Atoto ariri ariri atoto boju baro gbogbo yoko won ki dun gbogbo apa keze keze gbogbo odan apa loloro loloro eku dede iwoye eku ko le da ti gbogbo wa n ba kiri eku ikale la n ki ara ile eku abo la n ki ero ona atẹyin te wa ni kale atẹyin ti e sese n bo wa sori eto e ka bo sori eto wa wo ba foju ba lohun o fo ni leju o je ka fura tori ti o ba mu nkan lowo o le ti mo